ẹ bá ń kí ìfẹ́ mi ẹ bá ń kí ẹ bá ń kí ìfẹ́ mi ẹ bá ń gẹ́ alágbèékẹ́ tó lé lọ́dún ẹ bá ń kí. Ó ti yá. ẹ bá ń kí ìfẹ́ mi ẹ bá ń kí ẹ bá ń kí ìfẹ́ mi ẹ bá ń gẹ́ alágbèékẹ́ tó lé lọ́dún ẹ bá ń kí. Ayọ̀ kí ọlọ́dún òní. alágbèékẹ́ má mi kàn tirẹ̀ lálákànní. Ó ṣe ní tí ọmọ dùn. alágbèékẹ́ má mi kàn ó tirẹ̀ lálákànní o. ọ̀bẹ ta fọwọ́ sí ní tirẹ̀. ọ̀bẹ ta fọwọ́ sí ní tẹ̀yìn o. alágbèékẹ́ má mi kàn tirẹ̀ lálákànní. àyà mi ni olómi gbó. Akanni. èmi ni ńláyà mi gbó. Agbeke o. kẹ́nikẹ́ni máa fojú pè mí àyà mi ni olómi gbó. ẹ̀jẹ̀ ń pa àyà mi lé. ẹ̀jẹ̀ ń pa àyà mi lé o. ìgbà tí ìlàlẹ̀ níbi kan ẹ̀jẹ̀ ń pa àyà mi lé. àyà bí ọdún gbéra nílẹ̀ ó dìde òpó ọdún o. alágbèékẹ́ máa bọ̀ nígbà gèdè ọkọ̀ ló rán wá. mama Daniel mama David tí sọjọ́bí ló ní mo wá kó bẹ̀rẹ̀ fún. Agbeke òpó ọdún òsì pa àṣeyẹ òpó ayẹyẹ oríkà ọdún. orógbó ló ní ògbó òbí ló ní òbí kú dẹnu. Agbeke o níre là sọ̀rọ̀ àtàrẹ lágbára ọlọ́run ọba. orí rẹ̀ ò ní burú ìṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ̀dé ọkọ ló ní ìmọ̀ bọ̀ nígbà gèdè kí wọ́n máa kó bẹ̀rẹ̀ fàyà rere. Olúwakẹ́mi Agbeke Abọ́sẹ̀dé aya Olúṣèyí Abíọ́dún Àkànní tí sọjọ́bí ló ní kórìjọ pẹ́nu ayé. òní tètè kú mórí ojú ẹ̀là lójú rẹ̀ orógbó ló ní ogbó. kó o gbó bí olúgbógbó tí igbó kó o gbó bí olúgbógbó tí igbó kó o bá wọn lólẹ̀ ìpẹ́ torí àtẹ ìpẹ́ ìlẹ̀sẹ̀ ìtẹ̀nà. ọdọọdún ní sápó kúkú máa ń rúwé. ọdọọdún ní ìrókò ń wá. ọdọọdún lewé abíyalé ń ṣàádọ́ta. òjòjò wá ní ṣòwò kó má lè nàjà kókókó lára ọ̀tá lè ò ní ṣàìsàn. ara pápá náà dẹ̀tù ibi gíga là ń bẹ̀wé ajílété gbé. Agbeke o ọkọ ló ní ìmọ̀ ọ̀bọ̀ nígbà gèdè kí wọ́n máa ṣàpọ́nlé aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ. aya tí ń tọ́jú ọkọ tí ń tọ́jú ọmọ tí ń ṣètọ́jú ilé. ó ní gbéra ní ilẹ̀ kí dìde kí n délé bàbá tó bí ọlọ́mọ. ẹni ṣó ló wù wá òye. Owó òdùrú. ẹni ṣó ló wù wá òwà. Owó tí kì í ránró. owó òdúrú ẹni ṣó ló wù wá. ẹ̀sìn mi kájọ lọ òye. ẹ̀sìn mi kájọ lọ òwà. owó òdúrú ẹ̀sìn mi kájọ lọ. ọmọ olówó dùrú ọmọ ajífẹ́ gbé ṣeré. ọmọ ajíbọ́sìn ọmọ èkòjà ọmọ tòkòrò lówù. aró òwú kì í ránwó. àwí mẹ́nu kúrò nítòwú ọmọ lábẹ́rìnjọ. ọmọ ajírí ọmọ ajírìn ọmọ ajílọ́la ìṣọ́ ọmọ ajífọ́jọ́ gbogbo dára bí ègbìn. Agbeke mo mọlé àwọn bàbá rẹ̀ dáadáa ọmọ ajílà ọmọ rèmọ́tà mi ò tójú ọmọ ilé ọmọ arígbá lábúwó ṣebí ní ilé àwọn bàbá rẹ̀ ni ilé ọmọ àtẹ́wọ́ gboyè ọmọ àfìrò gboyè ọmọ arọ́wọ́ mẹ́wẹ̀ẹ́wá gboyè nílò òwú aró òwú kì í ránró. Agbeke o àwí mẹ́nu kúrò nítòwú ọmọ lábẹ́rìnjọ ọmọ atẹ́nigboyè ọmọ abẹ̀rẹ̀ gboyè ọmọ arọ́wọ́ mẹ́wẹ̀ẹ́wá gboyè nílé òwú ọmọ aṣọlágbọ̀rẹ́ ọmọ ajílálà ẹ̀ṣọ́ ọmọ ajífọ̀jọ́ gbogbo dára bí ègbìn ọmọ ajì láyé ọmọ ajì lọ́rùn ọmọ alájìjì tó jìjìjì tó lè gbé òbàrà rè gbọ́ ọ̀pá àìgbowó odò nílé oṣù àkẹsàn lẹ́yìn tani yóò gbowó ọkọ̀ lọ́wọ́ òwú otukọ̀tukọ̀ Agbeke máa gbóhùn ẹnu mi ọkọ̀ ló gbé wá otukọ̀tukọ̀ tó bá gbowó ọkọ̀ lọ́wọ́ òwú mi ní gbólúwa rẹ lọ ọmọ ewúrẹ́ wọlé àpọ́njù fẹ́fẹ́. Agbeke máa sọ fún wọn pé kí làkọ́rí jẹtẹ́lẹ̀ tó nùdúlẹ̀ dọ́mọ ẹran ọmọ olóde àgbàǹgbà tán òkúta wẹ́wẹ́ láìṣàdé Ìbàdàn. Agbeke máa gbọ́ dúdú ẹnu mi tani ò mọ̀ pọ́kọ́ tuntun láìṣàdé òun lè bàbá tó bí ọlọ́mọ. Agbeke ó dìlé àwọn
mọ́kọ rẹ̀ ó di ilé Akanni tó fọ́ ọláya. Iporo mọ́kọ Iporo mákísábẹ́bí oyè. Aláramọ ìkọ́nìyàn lọ́rọ̀ kọ́nilẹ́jọ́ àwíjàre kí wo tó wo ọ̀rọ̀ má bàa gbọ́nlẹ̀. Ọmọ aborí iṣu tó ń bolo. Abìdí iṣu tàràbàtà lébè nínú ọkọ tó fọ́ ọláya. Iporo bí kẹ́kẹ́ sódẹ̀kẹ́ fi gbogbo ọmọ bá kòkó gbogbo wọn parí sàngàn. Alágbèékẹ́ ó ti sọdún èyí náà ó ṣe tẹ̀mí sí i. Ayé Olúṣèyí Abíọ́dún Akanni. Màmá Ọlámídé Màmá Ọlámí pọ̀ sí òkèrè ló wà yóò kórè oko délé wá bá wa ni. Ó nígbà lẹ́tà ọ̀fọ̀ lórí ohun tó nílé. Wọ́n wá ní fi ẹ́tẹ́lẹ̀ ọkọ̀ wálé wá bá wa àtẹ̀pẹ́ ìlẹ̀sẹ̀ ìtẹ̀nà. Orí tó bá níta ló ń dábí ẹ̀dùn tó níta ló ń rọ̀ bí òwe. Àdùfẹ́ ọmọọṣẹ́ wa lè mí jẹ́ lúboró ni mílù máa ṣọ ajá nígboro. Lógun máa ṣọ ọmọ àfigbóru ní ológun ẹ̀gbá ni mímọ́ níṣàbí ọmọ agbòǹgbò ọ̀pọ̀lọ̀.